Oyègúnlẹ̀ dárò palẹ̀ oníkànga rẹ̀ pa ohun tó dìde lárọ̀ dìde o gbódòpọ̀ dìde o ọkọ̀ dìde ọ̀ṣunkọ́mọdé dìde o ọmọ rẹ ní pè ọ́ ọlọ́mọ wẹ́wẹ́ mo ní kó o dìde ọmọ rẹ ní pè ọ́ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà àyàn awẹ́dẹ tó wẹ mọ́ dákúndábọ̀ fi èdè nú fi èdè kù fi èdè gbogbo ara fi èdè gbẹ̀dúgbẹ̀dú ara. Àmọ́ a rí pé gbogbo àwọn tí mò ń pè yín odò kọ̀ọ̀kan nìyẹn bẹ́ẹ̀ pọ̀ sún náà ni. àmọ́ ìgbà tá a wọnú pálọ̀ yín a rí fọ́tò Saheed Òṣùpá rẹpẹtẹ ń bẹ kún sí méjì ẹgbẹ́lẹ̀ báwo ni àjọṣepọ̀ yín ẹ̀yin àti Saheed Òṣùpá. ẹ ṣe gbogbo ojú tó ń wò mí Ọlọ́run ní pín yín gbá ṣe rí Saheed Òṣùpá kí n tó lọ sábìjà àti mọ́ra wa dáadáa bọ́lọ́run bá sì pa mí àtúntúnra wa rí yóò jẹ́ nínú owó èmi náà. ẹ̀yin ló náwó fún mi. màá ná fún o sọ̀rọ̀ mi yé ẹ̀yin ò ní jẹ́ nínú owó tí ẹ̀yin. màá jẹ́ nínú owó ẹ̀ náà jẹ́ nínú owó mi àjọ jẹ́ nínú owó ara wa ni tó rárúbà ni wa onígbà tí mo wà lábìjẹ́ má jẹ́ ntàn yìí nígbà tí rònú bá dé tí n táwọn wí ò gbára wọn màá wá rántí orin kan tí Saheed kọ tó bá dásìkò àti sú fúrọ̀ àmàlà ó jẹ́ lọ fọkàn balẹ̀ ọmọ ẹ má jẹ́ ké orin yẹn ni màá máa wá kọ màá máa wá rántí pé lóòótọ́ tó bá tásìkò àti sú fúrọ̀ àlà sótìyé orin Saheed èmi ò lè gbàgbé ẹyọ kankan bẹ̀ o àyè tí ò sí fún mi ni. a jẹ́ pé orin tí àwọn olórin ń kọ yálà fújì ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó nípa tó ń kó nínú. orin Saheed ó kó paripi nínú ilé ayé mi. Saheed Òṣùpá. bẹ́ẹ̀ ni mo sọ fún yín ó kó ipa tó pọ̀ torí tí mo bá ń ronú tí mo bá gbọ́ orin ẹ̀ báyìí màá lísìn màá gbọ́ tó ń sọ ọkàn mi á tutù nígbà tá a fi wà lábìjà torí kò sẹ́nì kankan ẹni tó mú mi lọ tí mo pè lọ́kọ̀ mi tá a jọ lọ níwájú Ọlọ́run àti èèyàn ó lè da yẹ̀pẹ̀ lẹ̀ báyìí kó láàtì mí yá àdísà yẹ̀pẹ̀ ní mi gbọ́dọ̀ sunlẹ̀ ilé nì ó lọ nìyẹn ó lè lọ́dún kan kó tó dé tó bá máa pè mí ó lè jóru ni ó pè mí ní nǹkan bí àkókò ooru yá àdísà ẹ̀ wà dáadáa má ní mo wà dáadáa ebe ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe fi lé sí dáadáa mo wà orin Òṣùpá yìí máa wá gbé sí ọkàn mi á máa wá tutù ọkàn mi á máa balẹ̀ tó ti yé àmọ́ gbogbo ògbà yẹn tí n bá kọrin Saheed Òṣùpá tán tọkàn mi bá balẹ̀ máa wo Nàìjíríà bí ọ̀run kógun tó dé ńgbà yẹn máa wo Nàìjíríà bí ọ̀run tí n bá sọ̀rọ̀ Saheed Òṣùpá jù máa ké tó ṣe gudugudu méje nínú ilé ayé mi. orin ẹ̀tẹ̀ ń gbọ́ mo fi Ọlọ́run ọba mo fi ṣẹ̀rí ó ti ráì fún mi ilé ayé mi pẹ̀lú orin Saheed Òṣùpá Ọlọ́run ẹ mọ̀ náà ẹ mọ̀ àbí ẹ ṣáà mọ́ra. à ń mọ́ra wà ṣùgbọ́n a mọ́ra wa. màmá tẹ bá rí Òṣùpá ṣùgbọ́n a lónìí ti jìnnà síra wa. tẹ bá rí lónìí kílẹ̀ máa sọ fún mi. ṣé mi. kó tiẹ̀ wọ́n bí wálé ní kó ní ẹgẹrẹ mi tí mo dé. tó bá lòun dé màá lọ́nà ṣeun ni pé tí mò ń wá mo ròyìn ó nù. tó bá ní kẹ wá ń kọṣẹ́ yìí lè lọ bá. kí ló dé tí mi lè lọ bá a mọ́ra wa dáadáa màá ní mo ròyìn ó nù ni. mo ròyìn ó nù. bẹ́ẹ̀ ni mo ròyìn ó nù. èdè gbọ́dọ̀ lẹ́sọ̀. bẹ́ẹ̀ ni mo ròyìn ó nù. Saheed ó ní wá ní lọ kí ni ṣe mí tí mi ní lọ. màmá.